Ẹ káàbọ̀ sí abala ìtàn kékeré lórí ètò Agogo Ayọ̀. Ohun tá fẹ́ sọ ìtàn kékeré rẹ̀ lónìí ni ayò ọlọ́pọ́n. A ó para wa láyò òlénlé. Ayò ọlọ́pọ́n jẹ́ ọ̀kan lára eré ìdárayá tí ó gba ọpọlọ àti ìjáfara. Ní ilẹ̀ Káàárọ̀-o-jíire, òpè kì í dàbá láti ta ayò ọlọ́pọ́n nítorí yẹ̀yẹ́ ni àwọn akẹgbẹ́ rẹ̀ yóò fi ṣe kúrò níbẹ̀. Ní ayé àtijọ́, ẹni tá a bá rí nídìí ayò ọlọ́pọ́n á jẹ́ ọlọ́gbọ́n ènìyàn, ẹni tó jáfara àti ẹni tó mọ òǹkà dáadáa tó sì mọ ohun tó ń ṣe àti ohun tó fẹ́ ṣe, nítorí ayò ọlọ́pọ́n gba ìjáfara pẹ̀lú ọgbọ́n àti òye òǹkà tó yanrantí gidi gan. Igi ni a fi gbẹ́ ayò ọlọ́pọ́n tó sì ní ojú 12, 6 lọ́tùn, 6 lósì, tí ojú ọpọ́n kọ̀ọ̀kan sì máa ń ní irúgbìn 4 4. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé ohun gbogbo ni àkókò wà fún, a kì í ta ayò ọlọ́pọ́n ní àárọ̀, ọ̀sán mọ́ ọwọ́ ìrọ̀lẹ́ ni a máa ń sábà ta ayò ọlọ́pọ́n tó sì jẹ́ wípé èèyàn méjì náà ni ó máa ń ta á. Ẹni tó bá fìdí rẹmi nínú ayò ọlọ́pọ́n yìí ni a máa ń pè ní òpè, nítorí pé a nígbàgbọ́ pé ẹni tó bá jáwé olúborí òun náà ni ẹni tó mọ̀ ọ́n ta jùlọ. Ayò títa ti wá di ohun tí gbogbo èèyàn wá ń díje lé lórí tó sì ti di ìlú mọ̀ọ́ká, nítorí ó ti di ohun tí wọ́n ń ṣe ìdíje rẹ̀ jákèjádò gbogbo àgbáńlá ayé, táwọn èèyàn sì ń gba ẹ̀bùn ńláńlá tó níye lórí àti tó ní owó lórí pẹ̀lú. Ayò ọlọ́pọ́n farajọ eré ọ̀wárẹ̀ ní ilẹ̀ Amẹ́ríkà tó sì jẹ́ pé àwọn ọmọ ilẹ̀ Áfíríkà tí wọ́n kó lẹ́rú nígbà náà lọ́hùn ni wọ́n mú eré náà lọ sí ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n sì kọ́ wọn bí wọ́n ti ṣe ń ta tó sì ti wá di ohun tí wọ́n tẹ́wọ́ gbà. Bẹ́ẹ̀ ni ó farajọ eré ìdárayá Endodoi ní ìlú Kenya àti Tanzania. Ṣùgbọ́n orísun ayò títa jẹyọ láti ilẹ̀ Káàárọ̀-o-jíire bí, tó sì ti wá di ohun tí tilé toko tẹ́wọ́ gbà tí gbogbo ènìyàn nífẹ̀ẹ́ sí, tó ti wá di eré ìdárayá ìlú mọ̀ọ́ká jákèjádò tí wọ́n ń gba ẹ̀bùn lé lórí, tí wọ́n sì tún gba fọ́ọ̀mù sí láti sọ pé wọ́n fẹ́ díje lé lórí. Òpè, òòta, ayò títa ni àwọn ọ̀rọ̀ tí a máa ń sọ nídìí ayò ọlọ́pọ́n. Òpè jẹ́ ẹni tí kò mọ̀ ta tààrà àbí ẹni tó fìdí rẹmi. Ọ̀tá jẹ́ ẹni tó jẹ́ pé òun gangan náà ni ó borí. Ayò títa òun ni ìṣe nídìí ayò ọlọ́pọ́n. Tó a ò ní rí jù báyìí lọ lábala ìtàn kékeré. Agogo Ayọ̀ ṣì ń tẹ̀síwájú. Ẹ máa bá wa kálọ.